sọ̀rọ̀ nípa abẹ́rẹ́ vitamin A fún wa. Wọ́n dẹ̀ fún wa, wọ́n sì fáwọn ọmọ wa náà. Wọ́n tra láti fi wo bi tí ó bá kú sí ní àgọ́ ara wa ní ṣíṣe. Nítorí ìgbà tí wọ́n wá lálákọ̀ọ́kọ́, wọ́n gba ìtọ̀, wọ́n dẹ̀ gba ẹ̀gbẹ́ wa. Wọ́n sì yẹ̀wò lẹ́nu ẹsẹ̀, wọ́n rí wípé ó da. Ìgbà tó padà wá ni wọ́n ní àwa tí wọ́n mú yìí pé kìí ṣe wípé àwọn táwọn ò mú kìí ṣe pé n tó ń bẹ lára wọn kò da. Ṣùgbọ́n àwa tí àwọn pè òṣùwọ̀n wa ó kún ju àwọn tí àwọn ò pè yẹn lọ. Jẹ́ kán tún fún wa ní another abẹ́rẹ́ mi tí ṣe vitamin A. Ìgbà tó ń bá wa sọ̀rọ̀ tán, wọ́n wá láwọn máa ṣe test fún wa, but a kọ́kọ́ jẹ láti kí àwọn. Oúnjẹ tó ń fún wa, wọ́n fún wa ní butter tó wà nínú ìgò àti bread. Laughter ìgbà náà, wọ́n fún wa ní Titus. Wọ́n ní tẹ́bí bá ti ń pa wá laughter tá a bá jẹ butter àti bread yẹn tán, bóyá bíi after 12. Tá a bá padà ṣe àyẹ̀wò fún wa tán, a tó gbọ́dọ̀ jẹ oúnjẹ míì tá a bá ní nílé. Wọ́n fagídí mu wa torí pé kò bá lè dá wa lójú pé kọ́mọ̀dé pé wọ́n fagídí mu wa assign pé ó wùwà láti ṣe tán ní ká ṣe ni. Ìgbà tó di 4 hours, a padà wá. Ìgbà tá a padà wá, wọ́n gba ẹ̀jẹ̀ wa. Nígbà tí wọ́n gba ẹ̀jẹ̀ wa tán, wọ́n fún wa ní òróró fún ìwúrí. Wọ́n wá ní ká máa lọlé.